أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أستغفر الله سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين آلهم وصحبهم آل الله. A dá ọpẹ́ fún Ọlọ́run, a tọrọ kẹrẹ àti ìgẹrẹ fún olólùfẹ́ rẹ̀ tó jùlọ òjíṣẹ́ ńlá Nabi Muhammad. A tọrọ àánú rẹ̀ kó bá gbogbo àwọn Nabi Ọlọ́run, a ti tọrọ fún gbogbo àwọn ẹni rere, a tọrọ fún àwọn àfáà wa àtàwọn òbí wa, gbogbo kẹta a tọrọ fún gbogbo wọn, ìgẹta a tọrọ fún wọn, kó bá gbogbo olólùfẹ́ wa, kó bá gbogbo ojú tí ń wò mí, etí tí ń gbọ́ mí nínú ọmọdé àtàgbà. Ìpè assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ọba rere tó ní Jímọ̀ yóò ṣojú ẹ̀mí wa, abẹ́lọ́ ọba náà kó jẹ́ a ṣe ọ̀pọ̀lọpọ̀ Jímọ̀ láyé, kó jẹ́ a máa ṣe wọ́n nínú Islam àti Iman, kó jẹ́ a máa ṣe wọ́n nínú Ihsan. Èyí tí a fẹ́ fi dára wa lẹ́kọ̀ọ́ Ọlọ́run, tá a fẹ́ fi rán ara wa létí, tí ó máa jẹ́ ìwúlò fún èmi tí ń sọ lákọ̀ọ́kọ́ àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́. Òun ni ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Hadith ni la máa gbé yẹ̀wò lénìí. Kan nínú àwọn sàhábà Nabi dáadáa tá ń pè ní Tamimu Dari, òun ni ó gba hadith ni wá, hadith tó gbajúmọ̀. Àwọn companions Ànábì mìíràn náà, àwọn náà tún gba hadith ni wá, bí Abdullah ibn Abbas, bí Abdullah ibn Umar, Thawban, Hudhaifa, Abu Huraira, àwọn pọ̀ lọ bẹ́ẹ̀ tí wọ́n fi hadith ni tì sí ní ọ̀dọ̀, bó fẹ́ wáyé sí pé àwọn ẹgbà wa àwọn lálàáfíà. Èyí tó lálàáfíà jù ń bẹ náà ni ti Tamimu Dari tí ń bẹ lọ́dọ̀ Imam Muslim rahimahumullahu jami'an. Wọ́n ní Ànábì sallallahu alayhi wa sallam sọ pé ad-dinu nasiha, ad-dinu nasiha, ẹ̀sìn tọ́lọ́wọ́n welcome, ẹ̀sìn tọ́lọ́wọ́n tẹ́wọ́gbà, tí ẹrú náà ṣe tí inú rẹ̀ ó dùn pé mo rẹ́sìn ṣe ń jọ́ ti ń bẹ láyé. Ẹni ìyọ́nú Ọlọ́run ni mí, òun lẹ̀sìn tó bá ní nasiha nínú. Àkòrí ẹ̀sìn òun ni an-nasiha, ẹ̀mẹ́ta ni wọ́n là Ànábì wí, ad-dinu nasiha, ad-dinu nasiha, ad-dinu nasiha. ń tà ń pè ní Islam, àkòrí Islam òun ni kò ní nasiha. Kí ni jẹ́ nasiha? À ń bọ̀ wá ṣàlàyé rẹ̀. Kìí ṣe túmọ̀ tó ọmọ nasiha mọ̀ yẹn o, pé a fẹ́ gbọ́ nasiha, ẹ wá gbọ́ nasiha. Nasiha ń tá a mọ́ tú sílẹ̀ Yorùbá ni wáàsí. ní bá ti ṣe wáàsí náà ó sì ṣe nasiha nù rárá. À ń yá a lò ní ìkan nínú nasiha ni wáàsí jẹ́. ń tán pé nasiha tóbi, ẹni tí ò kí ó ṣe nasiha, dandan ni ká ṣe nasiha. Kí o lè bójú rí Ọlọ́run pàdé, dandan ni kíkó owó ṣe nasiha láyé. Ẹni bá gbáyé tí ó bá ṣe nasiha, yóò kò bínú Ọlọ́run. Ńlá Nabi ń sọ fún wa bí hadith yìí pé ad-din, ẹ̀sìn tó ṣe láyé nítorí ntọ́lọ́run fi dá wa gangan tó ní ká wá jọ́sìn fóun. Ad-din, àkórí ẹ̀sìn gangan, original ẹ̀sìn gangan, òun ni an-nasiha, kó ṣe nasiha. Qulna liman, àwọn sàhábà ní àwọn béèrè lọ́wọ́ Ànábì pé ta la wá ṣe nasiha yìí fún? Qala lillah, òjíṣẹ́ Ọlọ́run ọba sọ pé ẹ ṣe fọ́lọ́run. Wa li kitabihi, ẹ ṣe nasiha fún. Tó fi mọ̀ pé kì í ṣe wáàsí ní jẹ́ nasiha, ṣé a máa ṣe wáàsí fọ́lọ́run? Dábàá ni mo ṣe nasiha fọ́lọ́run. Ànábì ní lillah, ẹ ṣe fọ́lọ́run. Wa li kitabihi, ẹ ṣe fún tírà Ọlọ́run. Wa li rasulihi, ẹ ṣe fún jíṣẹ́ Ọlọ́run. Wa li a'immatil muslimin, ẹ ṣe fún gbogbo olórí mùsùlùmí. Wa ammatihim, kó dẹ̀ jọ kárí gbogbo mùsùlùmí. Ọmọ rẹ ní nasiha tó ṣe fún, ìyàwó rẹ ní nasiha tó ṣe fún, ẹ̀gbọ́n, àbúrò, gbogbo ẹ̀ pátápátá la mẹ́nubà. Tọ́lọ́run ọba kádàrá kí a rí bí mẹ́nubà gbogbo ẹ̀ ní Jímọ̀ tòní. A máa tẹ̀síwájú láwọn Jímọ̀ tí ń bọ̀. Ọlọ́run jẹ́ a ṣe ọ̀pọ̀lọpọ̀ Jímọ̀ láyé. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n gbà wá látọ̀dọ̀ Ànábì Hasanul Basri, àfáàgbà Islam tó bá àwọn sàhábà Ànábì tó pọ̀ láyé àmọ́ kò bá Ànábì láyé. Nínú àwọn ọ̀rọ̀ sí ìlú rẹ̀, òun ni wọ́n lọ́la Ànábì sallallahu alayhi wa sallam sọ pé ara'aytum, ẹ̀yin náà ẹ wò wò. Ànábì pòwe ọ̀rọ̀ fún wa. Ó ní ìwọ náà wò wò, gbé yẹ̀ wò. Law kana li ahadikum abadan, tí kọ̀ọ̀kan nínú wa, tẹ́nìkan nínú wa bá ń bẹ tó bá lẹ́rú méjì, ó ní ẹrú méjì, ńjọ́ta yé ń ṣòwò ẹrú, àbí ká pè lọ́mọ ọ̀dọ̀ méjì tí wọ́n ń bọ̀ ṣiṣẹ́. Fakana ahaduhuma yuti'uhu idha amarahu, tó wá já sí pé ìkan nínú àwọn ọmọ ọ̀dọ̀ méjì yẹn gbogbo ọjọ́ tó bá pa á láṣẹ ni máa tẹ̀lé àṣẹ rẹ̀. bí ó bá ti ní kó máa lọ kò ní wẹ̀yìn. tó bá ní ọmọ bọ̀ yín bọ̀ nù, ń tó bá ti wí, bó bá ti wí fún gẹ́lẹ́ àsìkò tó ní ó ṣe òun náà ni ó ṣe. Wa yu'addi ilayhi idha tamanahu, tó bá sì tọ́jú nǹkan pamọ́ sí lọ́wọ́ kò ní ara aláre. ọ̀rọ̀ tó bá tọ́jú sí lọ́wọ́ ẹni gbọ́ lẹ́nu ẹnìkan. Owó tó ẹ bá fi ránṣẹ́ kò ní ṣẹ́wó kù. Ìdí àmánà, ìdí mímọ́ lẹ̀ tí máa ń bà. Wa yansahu lahu idha ghaba anhu, nasiha nìyẹn. Tí ó máa wá ṣe nasiha fún ọ nígbà tó bá sí nílé.
nígbà tó bá sí ń bi iṣẹ́ nígbà tí ń bá ń bẹ ń bi tí wọ́n bá sí èyí tó tún fi bẹ̀yìn rẹ jẹ́ bí iṣẹ́ ń ṣe dáadáa lójú rẹ̀ òun náà ní tún ṣe dáadáa ní ẹ̀yìn rẹ̀ wa kana al-akharu ẹrú kan nìyẹn ẹrú kejì ya'sihi idha amarahu gbogbo àṣẹ tó bá ti pa iṣẹ́ tó bá gbé fún kò ní dọ̀ lóhùn yóò máa lagídí ni yóò máa jà ọ́ níyàn yóò máa dú ọ lẹ́nu wa yakhunuhu idha tamanahu ọ̀ wá fi ó bá dọ̀rọ̀ owó pọ̀ rí kọ́ ọmọ kábàámọ̀ yóò jàǹbá rẹ̀ ni bọ́ bá fọ̀rọ̀ sí lọ́wọ́ yóò tù bí nǹkan bá ṣojú rẹ̀ yóò ṣòfófó wa yaghishuhu idha ghaba anhu nígbà tó bá tú wá sí ń bẹ̀ tó bẹ̀ ń ṣẹ́ kan tó wá ní mò ń bọ̀ wá tara ṣe mò ń bọ̀ wá yaghishuhu yóò jàǹbá rẹ̀ nígbà tó bá sí ń bẹ̀ Ànábì ní kana sawa'an ṣé ẹ lè fẹ́rú méjèèjì wéra wọn yẹn ni pé báwa náà bá ń jẹ́rú níwájú Ọlọ́run tẹ́rù kan dáa tí ń gbọ́rọ̀ sọ́lọ́run ọba lẹ́nu tó ní nàṣíhà àti tí ń jẹ́ nàṣíhà ní sincerity kò ní nàṣíhà pẹ̀lú Ọlọ́run ọba àníyàn rẹ̀ sọ́lọ́run ọba òun ní jẹ́ nàṣíhà àníyàn rẹ̀ sànẹ́bì òun ní nàṣíhà àníyàn rẹ̀ sí gbogbo mùsùlùmí iná ń pè ní nàṣíhà ọlá ìpè wáàsí àníyàn tó dáa la fi gbé jáde pé kó lè wúlò fún gbogbo mùsùlùmí yín ká lè fi tún tẹlòmíì ṣe iná fi ń pè wáàsí ní nàṣíhà ìkan ló jẹ́ nínú nàṣíhà òun gangan kọ́ ni nàṣíhà òun nìkan kọ́ ni nàṣíhà ìwọ náà lè ṣe nàṣíhà ó tiẹ̀ gbọ́dọ̀ ṣe nàṣíhà nítorí àti bọ́lọ́run ọba pàdé dáadáa kí làníyàn rẹ̀ sọ́lọ́run òun ni èyí tá a fẹ́ fókọ̀sì lélẹ́yìn nínú hadithi tá a kà yìí ń pé kulna liman àwọn sàábí láwọn béèrè lọ́wọ́ ànábì pé ta ní ká ṣe nàṣíhà sí qala lillah ẹ ṣe nàṣíhà fọ́lọ́run ẹ já mú yẹn gbọ́ lọ́sẹ̀ yìí kí ni àníyàn rẹ̀ sọ́lọ́run ọba tó dá ọ njó tiẹ̀ ní sincerity pẹ̀lú Ọlọ́run ọba nínú ìjọsìn nínú àwọn ìgbà wa tí wọ́n gbà wá nú ọ̀rọ̀ tó ṣáájú al-Imam Ahmad àfa dáadáa ó gba ọ̀rọ̀ yìí wá nínú kitabu zuhud tírà tọkọ tó pè ní kitabu zuhud àfa wa Hakimu Tirmizi òun náà fi ọ̀rọ̀ yìí sínú Nawadirul Usul tírà tó gbajúmọ̀ wọ́n ní ìkan nínú àwọn disciples anabi Isa alayhi salatu wa salam wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ wọ́n bi pé mal khalisu minal amal ọ̀gá wa olùtọ́wasọ́nà mal khalisu minal amal iṣẹ́ wo nìyẹn lè ṣe tẹ́mi rẹ̀ balẹ̀ pé eléyìí àníyàn dáadáa mo fi ṣe ìkìláàsù mo fi ṣe ìyẹn ṣe ń ṣe kárí mi iṣẹ́ yìí mọ kànga tá a bá ṣiṣẹ́ àyà wa máa já ẹ̀rù wa máa bà wá pé sọ́lọ́ náà là ń ṣiṣẹ́ aláníyàn gan kì í gbá níyàn rẹ̀ yín jọ́ mi pé kí làníyàn mi gan ṣèṣe torí ayé mo fi ń ṣiṣẹ́ yìí àwọn èèyàn yìn mí lérí ẹ̀ ṣèṣe pé yìn yẹn ni motivate mi ṣé nítorí Ọlọ́run náà mo fi ń ṣe kíní iṣá sàárà tí mo ṣe yìí ṣèṣe nítorí kan lè dúpẹ́ fún mi mal khalisu minal amal bó la ṣe fẹ́ rí iṣẹ́ tó dáa ṣe wọ́n béèrè lọ́wọ́ ànábì Ìsá bẹ́ẹ̀ ànábì Ìsá ní ma la tuhibbu an yahmadaka an-nasu alayhi iṣẹ́ tó o bá ṣe tó o bá fẹ́ káwọn èèyàn kí ọ lérí ẹ̀ òun nìyí tó mọ kànga nínú iṣẹ́ ẹni tó bùn lówó tó sì blọ́ọ̀kù ẹ̀ pé tó ìmọ̀ blọ́ọ̀kù rẹ tó bá di next week tóró ti mọ̀ pé yóò pè yóò dúpẹ́ ọ̀ tí ẹ̀ fẹ́ gbọ́ ẹ ṣeun ọ̀ fẹ́ gbọ́ ẹ ṣeun jó ní ọ̀ fẹ́ gbọ́ ṣe tí rárá kò wọ́n kí wọ́n kí ọ kìí ṣe wọ́n tó bùn yàn lówó tó ní àti ẹ̀bùn ní nǹkan kò tiẹ̀ pé kò tiẹ̀ dúpẹ́ ọ̀gá o ẹ̀yin ò tiẹ̀ múre ẹ̀ ń pọ̀ ló túmọ̀ ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn kí wọ́n dúpẹ́ kò sí ìkìláàsù níbi iṣẹ́ rẹ̀ kò mọ́ kanga mọ́ o kìí ṣe iṣẹ́ tọ́lọ́run ọgbà wà dúró bẹ́ẹ̀ tó ti ṣe àṣedànù ní gbogbo ẹ̀ kìí ṣe èyí tí yóò dé bá nù níwájú Ọlọ́run má ṣàṣàánú wa kó foríjìn wa èyí tó mọ́ kanga nínú iṣẹ́ ànábì Ìsá alayhi salatu wassalam òun ni èyí tó ṣe tó fẹ́ kẹ́nìkan dúpẹ́ la nuridu minkum jaza'an wàlá ṣùkúran al-Qur'ani ló sọ bẹ́ẹ̀ wọ́n bá ṣètọrẹ àánú tán àwọn aráalé àlìjánnà nù wọ́n bá ṣètọrẹ àánú tán búyàn ló ń jẹjẹ tán wọ́n máa sá fún gbogbo ọ̀nà tẹ́ fi lè dúpẹ́ fún wọn wá gbé àwọn kan dìde wá bá ń dúpẹ́ o ṣe báyìí fún mi o ó ra mọ́tò bùn mi o ó kọ́lé bùn mi o yóò máa sá káàkiri ni òun ló bọ́ ọmọ mi wáṣẹ́ kò ní fi ẹ́ dúpẹ́. wọ́n tún wá béèrè lọ́wọ́ ànábì Ìsá alayhi salatu wassalam pé faman nusihu Ọlọ́run ní ká ṣe nàṣíhà fóun ànábì náà ń sọ pé ká gba yẹn ànábì Ọlọ́run lẹ́yìn pé ká ṣe nàṣíhà ká rí i pé nàṣíhà wà nù iṣẹ́ wa faman nusihu kí ni ń jẹ́ nàṣíhà gẹ́gẹ́ lillah ń pé tá a bá tiẹ̀ fẹ́ ṣe nàṣíhà fọlọ́run qal ànábì Ìsá dáhùn pé an tabda'a bi haqqillahi ta'ala qabla haqqin nas ọ̀nà tí mo lè gbà describe nàṣíhà fún yín ni pé kó jẹ́ kí tọ́lọ́run máa ṣáájú gbogbo nǹkan tó bá ṣe jẹ́ kí tọ́lọ́run ṣáájú tènìyàn lọ́kàn rẹ̀ jẹ́ kọ́lọ́run ojú ìyàwó rẹ̀ lọ lọ́kàn rẹ̀ jẹ́ kọ́lọ́run ojú ọkọ rẹ̀ lọ lọ́kàn rẹ̀ jẹ́ kó ju àwọn ọmọ rẹ̀ lọ lọ́kàn ṣe é mọ̀ pé nítorí ọmọ nítorí ìyàwó lẹ́lòmíì fi dọ̀tọ̀ Ọlọ́run haramu kan bẹ tó tẹnubọ̀ tí ò jánu tí gbogbo èèyàn ṣe wá sí fún pé jánu ń bẹ túbá kó tètè padà tí ń wò pé èmi mo jìyà nígbà tí ń bẹ kékeré sí káwọn ọmọ mi náà tún jìyà ni
ìrìlẹ̀ ìwé olówó gíga lọ sí káwọn ọmọ mi náà tún wá jìyà ni ó sì lálàálì tọ́jú alternative àmọ́ láàlì yẹn ò ní pè rẹ̀ tó haramu income tí ó rí bí ò lè dàbí haramu owó ògìgì nífẹ̀ẹ́ wọ́n fẹ́ ìtọ́pọ̀ táwọn ọmọ rẹ̀ náà fi máa ṣe yàlà yòlò níbẹ̀ náà àwọn èèyàn tó sorí ibú ọ̀pọ̀ náà tó ẹ́ pé kì í ṣe nítorí ara ẹ̀ náà ló fi sorí ibú ó sorí ibú nítorí ẹlòmíì ni ó sorí ibú nítorí ẹlòmíì ẹ́ pé òun gángan fún rẹ̀ kò kúndùn à ń wọṣọ olówó ńlá kan kò kúndùn à ń gbé aago kan kò kúndùn à ń wọ bàtà kò kúndùn à ń gun mọ́tò àmọ́ kò sí ní tí ọ̀rẹ́dì àti ṣe fọ́mọ kò sí ní tí ọ̀rẹ́dì àti ṣe fáyà nítorí pé ọmọ mi aya mi nítorí ọmọ làá fi ń ṣiṣẹ́ nítorí ọmọ làá fi ń ṣiṣẹ́ ń ló gbé lérí fá tó fi tẹnubọ gbogbo àrámù ìjẹkújẹ gbogbo ọ̀nà lágbà wáàzìkì àwọn ọmọ mi gbọdọ̀ là láyé èmi ò rí èèyàn tọ́jú mi kékeré ó sorí ibú nítorí ẹlòmíì tó bá tiẹ̀ sorí ibú nítorí ara ẹ̀ yọ sàmọ̀ pé mo gbádùn ayé mo ń lọ jí àlálkìyàmọ̀ kò gbádùn ayé kò ní gbádùn àlkìyàmọ̀ ayé yẹn náà ó fi sacrifice fẹ́yàn kan ni kò sórí ibú tó tó wọ́n ní jọ́ọ̀jì kan àbí lọ́ọ̀yà kan ní Saudi àfáà Saudi kan ló pìtàn ní fún wa ó ní wọ́n ní táwọn èèyàn bá lọ bá wọ́n ní ọmọ bá ṣe ń dẹjọ́rú gan-an wọ́n wá gbajúmọ̀ àwọn èèyàn mọ̀ gbogbo ọ̀daràn pátápátá máa wà ní pé gbogbo criminal case náà bá ti gbélé lọ́wọ́ báyìí tó yóò win ní case níṣẹ́ ọmọ ẹjọ́ dàrú púpọ̀ Ọlọ́run àmọ́ fáwọn ẹlòmíì ní tálẹ́ǹtì àṣetánì bá ní ẹni tó bá tẹ bá ti wá dọ́dọ̀ rẹ̀ yọ chájì yín pé owó rẹ̀ àmọ́ wọ́n káàkiri àwọn tó bá ti rí àwọn owó wọn mọ́ wọn owó sáfìsì wọn mọ́ wọn yọ chájì yín ní owó tó ga bìbà tọ́rọ mọ̀ pé òun mọ bóun ó ṣe ṣe ẹni tó bá ti wá chájì owó tó ga táwọn yẹn bá ń bẹ̀ pé àwọn sì bá wa mú price wálẹ̀ legal service owó yìí ti pọ̀ ju àwọn lọ́ọ̀yà míì tá a tún consider àwọn ò tiẹ̀ fẹ́ gbà tó báyìí rárá lónìí ẹ lọ bá àwọn solicitors míì tẹ́ ẹ bá fẹ́ èmi ò iye tí ń gbà ní ẹnu ọ̀rọ̀ kan bẹ tí mo sọ tọrọ yẹn ní wá sínú ẹni tí mò ń ṣe yìí mò ń ta ayé mi ni mò ń ta àlìkìyàmọ̀ mi ni ṣé wàá fẹ́ kí n ta àlìkìyàmọ̀ mi fún ọ lọ́fẹ̀ẹ́ èmi náà mọ̀ pé tí ń ṣe yìí ní bọ́lọ̀ ń dáadáa kí n wá ta fún ọ lọ́fẹ̀ẹ́ jẹ́ ń gbádùn ẹ̀ láyé náà kí n mọ̀ pé mo tiẹ̀ rówó ń bi ẹ̀rí ibú tí ń ṣe yìí mo rówó ń bẹ àmọ́ kí n ṣe rí ibú kí n tún má rówó ń bẹ bẹ́ẹ̀ ni tíyẹn bá ń sọ pé nítorí ọmọ nítorí ìyàwó nítorí ẹbí nítorí ará tọ́ wá ti torí ẹ̀ lọ́ọ́ kọlu Ọlọ́run ó ti jú àwọn òbí rẹ̀ débi tó ti torí wọn ṣẹ lọ́hùn ó ti jú ọmọ débi tó ti torí wọn ṣẹ ó ti jú èèyàn débi tó wá ń ṣẹ lọ́hùn kí a mi ò fẹ́ ṣẹ èèyàn ni gbogbo ẹni bá ń ṣe bẹ́ẹ̀ kò ní nàṣíhà nínú ẹrù ẹ̀ Ànábì Ìsá alayhi salatu wassalam ni wọ́n ní ó sọ bẹ́ẹ̀ pé títọ́ lọ́hùn síwájú ti gbogbo èèyàn wa in arada laka amran tí ọ̀rọ̀ méjì bá yọjú sí ọ pé èwo ni ṣe ń bẹ̀ ahaduhuma lillah tí kan jẹ́ tọ́lọ́hùn wal akharu lidunya tí kejì ń jẹ́ tayé èwo ni kí n mú ṣé ọ̀tún ni gbà ní àbòsí n bá gba ọ̀tún yọ̀dọ̀ Ọlọ́run ní ìjà sí tí n bá gba òsì ayé ní ìjà sí èwo ni ṣe ń bẹ̀ bàdá tàbí haqqillahi ta'ala èyí tó jẹ́ tọ́lọ́run lọ́kọ̀ọ́kọ́ mú gbọ́ ń bẹ̀ èyí tó bá jẹ́ tọ́lọ́run lọ́kọ̀ọ́kọ́ mú gbọ́ ń bẹ̀ n ti ń jẹ́ nasiha nù. al-Imamul Khattabi Abu Suleiman òun náà júwe kí ni jẹ́ nasiha nínú Sunanu Abi Dawud sharhu tó ṣe lédi Sunanu Abi Dawud ń sọ pé an-nasihatu ń tà lè pè nasiha òun ni kalimatun èdè kan ni nínú èdè Lárúbáwá yu'abbaru biha an jumlati iradatil khair lil mansuhi lahu àpapọ̀ ipa níyàn rẹ̀ dá sẹ́ni tó bá ń ṣe nasiha sí tó bá ń ṣe nasiha fábúrò rẹ̀ ìtumọ̀ ẹ̀ nínú èdè Lárúbáwá ni pé àníyàn rẹ̀ dá sábúrò rẹ̀ wá sí lecture kan ní jẹ́ nasiha gẹ́gẹ́ gbogbo ẹni táníyàn rẹ̀ bá ti dá sí ó ti ṣe nasiha fún báwọn n tán pé nasiha gẹ́gẹ́ nu jáníyàn rẹ̀ ó dá sọ́lọ́hun nasiha tó ṣe fọ́lọ́hun ni pé kọ́kàn rẹ̀ kó dá sí Ọlọ́hun ó ní bẹ́ẹ̀ yẹn wọ́n bá ṣe nasiha fọ́lọ́hun ó ní sihhatul i'tiqad fi wahdaniyatihi kọ́lọ́hun ó má di méjì lọ́kàn rẹ̀ kó má di mẹ́ta lọ́kàn rẹ̀ kó má gbọ́ Ọlọ́hun sọ́kàn kó tún máa ṣe bí ẹ̀gbọ́n àwọn àjẹ́ náà ń try o tí wọ́n bá sọ tilẹ̀ tọ́lọ́hun àwọn àjẹ́ káì wọ́n ń try àwọn oṣó náà ń gbìyànjú àwọn àjẹ́ ń gbìyànjú ó wá gbé wọn sí kàtígórì Ọlọ́hun ó ṣe nasiha fọ́lọ́hun àníyàn rẹ̀ ó dá sí Ọlọ́hun àdìọ́kàn rẹ̀ sọ́lọ́hun ó lálàáfíà nígbà tó wà níwájú Ọlọ́hun tó ń wọ́dọ̀ Ọlọ́hun tó tún wá ń yọjú wo bí ogun tó tún yọjú wo bí agbára mi ajásí pé ò trust agbára Ọlọ́hun ó sì gbà pé pàápín gbogbo nǹkan ti wà ń bẹ̀ nígbà tọ́lọ́hun ṣe tó ṣe bùbù tó pé bùbù ayé tó ṣe kádàrá rẹ̀ tó sì sọ pé kádàrá yìí mo fi pamọ́ ń jẹ́ ìmọ̀ tí ó máa wà nínú kọ̀kọ̀ tèmi Ọlọ́hun ọba nìkan mọ̀mọ́ tó wá ná gàáwò báyìí tó ń lọ yẹsẹ́ wò káàkiri ọ̀nà gàáwò tí ọmọ ẹ̀pọ̀ lẹ́kọ̀ọ́ nù ọ̀gá rẹ̀ kó fáìlì dání ọ̀nà gàáwò ó trust ẹ̀ tọrọ gbà pé ó lè fẹ́ ṣàbúrú fún ọ
ọ̀gbà lọ́ba dáadáa náà ni tó bá trust ẹ̀ kí lédè tó ju ojú sẹ́lẹ̀ fún èyí tó burú jáì ní kó tó wá pera rẹ̀ ló ń súfí wọ́n náà ló ń mójútó àyẹ̀wò káàkiri wọ́n náà ló ń promote àmọ́ ṣàyẹ̀wò àìṣe bí n tán pé n ta sọ́wọ́fù ní ká jupájú sẹ́lẹ̀ fọlọ́n káàkiri ká tiẹ̀ mọ́ bá a lọ sí àárín kankan nínú ọ̀rọ̀ wa nke máa fa aláhùn jẹ̀lílù wàhúwà jẹ̀mílù ntọ́lọ̀ ń bá ti ṣe òun náà lọ dáa gbogbo ntọ́ bá ti fi mí dá lára mo ti jupájú sẹ́lẹ̀ ṣé bí n tán ti ń jẹ́ bẹ́ẹ̀ náà nà kẹ́ ẹ̀ tó yí definition padà n ti ń jẹ́ nàṣíhà gẹ́gẹ́ ni pé ìgbàgbọ́ rẹ nínú ọlọ́run ìbálò rẹ pẹ̀lú ọlọ́run kó mọ́ kànga kó ní ìgbà fún kó mọ́ sí pé o tún bójú wo bòmíì nígbà tó bá ń sin lọ́wọ́n ọba lọ́wọ́ gbogbo àṣẹ tó bá pa fún ọkọ mọ́ tẹ̀lé ó gbọ́ mọ́ṣe kó mọ́ gbìyànjú àti sá fún ó fẹ́ kó kírun ó fẹ́ kó gbààwẹ̀ ó fẹ́ kó ṣe hajj ó fẹ́ kó ṣe sàárà ó fẹ́ kó kọ́ ẹbí mọ́ra gbogbo àwọn àṣẹ wọ̀nyẹn ló mọ́ gbìyànjú àti tẹ̀lé ní ti ń jẹ́ nàṣíhà nìyẹn èyí tó bá ti rí ṣe ń bẹ̀ ò ní nàṣíhà fọlọ́run lọ́gàngán o an-nasihatu lillahi ta'ala ọlọ́run jẹ́ ọ̀rọ̀ wa lọ́rùn o ọlọ́run jẹ́ ọ̀rọ̀ wa lọ́rùn ṣé rí gbogbo ẹ̀sìn pátápátá tọ́lọ́run ṣe ní dandan lérí ọmọnìyàn tọ́mọnìyàn bá ti kápá rẹ̀ èyí tó bá ti fẹ́ ju agbára lọ ọlọ́run ó lóhun yọ̀ǹda bọ́lọ́run ṣe nífẹ̀ẹ́ ẹ̀rùn tó bó ṣe nífẹ̀ẹ́ ẹ̀rùn wákàtí márààrún tó tágbára ọba ti fẹ́ ká mọ́ yọ̀ǹda nkí ṣe ó lágbára àti dúró ó dáa kí lérí ìjòkó ó tún lágbára àti ìjòkó ó dáa kí lérí ìdùbúlẹ̀ aláìsàn ìyẹn ni tọ́ba rẹ̀ tí ò lágbára ni à ń sọ kìí ṣe ẹni tí òròjú ń ṣe o ọ̀rẹ́ kò lè dìde ó wà lọ́sípítù ẹjọ́ kí lérí ìdùbúlẹ̀ kò lè ṣàlùwàlá ẹjọ́ ṣe táyà mọ́mù kò tún lè fi yẹ̀pẹ̀ kanra bóyá ó ní skin problem ó ní nǹkan kan ọ̀dà ẹ̀kọ́ kì í bẹ́ẹ̀ kó ṣàfọwọ́ kàn gírí àbí kó ṣe nǹkan kan kó ṣàṣe nǹkan kan tágbára bá ká àmọ́ wa mú gbogbo òfin yẹn ọlọ́run máa já jùlẹ̀ fún báyìí yóò máa já jùlẹ̀ fún ẹyọ kan tí kì í yọ̀ǹda tó o bá lówó ṣàkó ò ṣe dandan fún ọ tó o bá lágbára hajj ò ṣe dandan fún ọ tó o bá lágbára àwẹ̀ ramadan ò ṣe dandan fún ọ wọ́n ní o ṣe fídíà àmọ́ ẹyọ kan tí ó yọ̀ǹda ẹyọ kan tí ó yọ̀ǹda òun ni nàṣíhà kí làníyàn rẹ sọlọ́run kì í yọ̀ǹda gbogbo situation tó bá wù kọ́ wà àníyàn rẹ sọlọ́run ṣe pàtàkì àwọn tí wọ́n láwọn òrùgun lọ lásìkò ànábì sallallahu alaihi wasallam nínú suratu tauba tínú wọn bàjẹ́ ọlọ́run sọ àyà kalẹ̀ pé laysa ala du'afa'i wala ala al-marda wala ala alladhina la yajiduna ma yunfiquna haraju àwọn tí wọ́n jẹ́ ọ̀lẹ nínú ènìyàn tí wọ́n lágbára wọn lówó wala ala al-marda àwọn tí wọ́n dẹ̀ jẹ́ aláìsàn tí wọ́n lálàáfíà tẹ́ ń pé jihadiya tí wọ́n lè tẹ̀lé yín wala ala alladhina la yajiduna ma yunfiqun àwọn tí wọ́n wá owó táwọn náà lè ná nígbà tí gbogbo èèyàn ń donate owó èmi gbé iye báyìí kalẹ̀ èmi gbé oúnjẹ kalẹ̀ èmi gbé nǹkan kalẹ̀ àwọn òrí ń tán lè kó kalẹ̀ wọ́n wá ń banú jẹ́ pé hey ṣáwo sì rojú rí ọlọ́run báyìí àárín nǹkan kan ṣe àlàáfíà àní owó àní nǹkan kan tí àánú fi pé ń tá a fi dá sí tọ́lọ́run ni gbogbo àwọn tínú wọn ń bàjẹ́ bẹ́ẹ̀ ọlọ́run ní kò sábúrú kò sí harajù fún wọn kò sẹ́ṣẹ̀ fún wọn àmọ́ o idha nasahu lillahi wa rasulihi lópin ìgbà táníyàn wọn sọ́lọ́run bá ti dá kí làníyàn tiẹ̀ náà sọ́lọ́run kí làníyàn tèmi náà sọ́lọ́run kí làníyàn rẹ tó fi ń ṣẹ̀sìn kí làníyàn rẹ nídìí irun kí làníyàn rẹ lérí gbogbo wàhálà ẹ̀sìn tó ń ṣe ẹjẹ́ àmọ́ yẹra wa wo ẹjẹ́ àmọ́ chẹ́kì ara wa ọ̀rọ̀ lànàbì sallallahu alaihi wasallam bá wa sọ yìí ó ní àdín nítorí lè pè lẹ́sìn tó rí débá tó bá dijọ́ àlùkìyàmọ̀ tó fi dọ́mọ àlìjẹ́nà ọlọ́run ṣe wá lọ́mọ àlìjẹ́nà òun ni an-nasiha káníyàn rẹ dá lillah nígbà tán béèrè lọ́wọ́ ànábì pé ta ni kọ́ dá sí kọ́ dá sọ lọ́hùn ẹjẹ́ àchẹ́kì àníyàn wa wò èyí náà ni a fẹ́ fi dára wa lẹ́kọ̀ọ́ ní jímọ̀ tèní ọlọ́run jẹ́ ó wúlò fún wa ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní láyé kó ṣe wá láǹfààní lálùkìyàmọ̀ ala subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.